ibi tá a bá dé lénìí kò sí ọ̀nà mọ́, kò sí nǹkan kan, àbáyọ kankan ò sí mọ́ o, kò sí ọ̀nà àbáyọ míì, kò sí hope rárá, àfi ká ṣe ń tọ́lọ́run bá fẹ́. Ọlọ́run fẹ́ wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká lè lo ògo ọlá wa sórílẹ̀-èdè. Adẹ̀ ńlá ti padà ní ibi tọ́lọ́run wà nìyẹn. Èyí tí wọ́n kó jọ yìí, Ọlọ́run kọ́ ló kó jọ, Ọlọ́run kọ́ ló kó Nàìjíríà jọ. Lọ́lùgá ló kó jọ fún economic interest British Empire. Òun ló kó jọ fún ìdí tí wọ́n ní. Lẹ́yìn tẹ́ pé wọ́n bá wa ní orílẹ̀-èdè tí Ọlọ́run dá. Orílẹ̀-èdè ni wà. Àfi ká padà sí orílẹ̀-èdè wa, ká máa jẹ́ orílẹ̀-èdè wa, ká lè lo ògo wa, ká lè lo ọrọ̀ wa, ọlá wa. Gbogbo nǹkan tí Ọlọ́run fún wa ká lè lò. Kò ṣeé ṣe. Kò sí ọ̀nà àbáyọ rárá, kò sí ọgbọ́n kan, kò sí ìmọ̀ kan, kò sí òye kan, kò sí àrà kankan tẹ́nikẹ́ni lè dá. Kò sí ọgbọ́n mọ́. Àfi Yorùbá nation. Ká padà sílé. Kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ dálẹ̀ kan sílẹ̀ níbì kan. Ó tì ibi tọ́lọ́run ti ṣe fún wa, tó dá fún wa ni. Nǹkan tó tọ́ sí wa nìyẹn, tí wa nìyẹn. Ká máa lọ́lé ni, ká gba nǹkan tó jẹ́ tiwa, ó ti wà bẹ́ẹ̀ ni, kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe. The only hope nìyẹn o. Òun lọ́lọ́run fi wá ṣe ìyanu, la fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Ìrìn àjò náà bẹ̀rẹ̀, ó ti wà tipẹ́ o, but wọ́n ti ṣe iṣẹ́ burúkú. Àtètí o, àtojú o, àtọkàn gbogbo ẹ̀nà dí fọ́mọ Yorùbá. Tó fi di pé ọmọ Yorùbá ò tiẹ̀ wá mọ̀ pé ìgbésí ayé tí ò da làwọn ń gbé. Ìgbésí ayé tọ́lọ́run ò fún, tí ò fẹ́ fún wọn rárá, òun làwọn ń gbé. Wọ́n mọ̀, ọmọ Yorùbá mọ̀. Ìgbésí ayé burúkú ni. Wọ́n fi ìpó nọ́mà, ó wà òkè, ó wà òkè. Àdúrà yìí náà ni. Ọlọ́run àṣẹ Ọlọ́run dẹ̀ ti ṣe é. Ká gbèrè, ká gba nǹkan tó jẹ́ tiwa, ká béèrè ẹ̀ padà, ká gbà padà ní. Ká gbà padà. Ọlọ́run ti ṣe fún wa. So gbogbo ojú dídí tẹ́pẹ́ àrò pé bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe wà nìyẹn, tọ́lọ́run ò dẹ̀ ṣe bẹ́ẹ̀, tẹ́pọ̀ ọrọ̀ ọlá, ògo ohun tó dá, òun Ọlọ́run ṣe fún wa ká lè máa yìn títí ayérayé. Ọlọ́run bá ṣe ìyanu. Scale bá jábọ́. Scale tójú jábọ́. Scale tí ọkàn jábọ́. Scale tètí jábọ́. Ní ọjọ́ náà, ní ìgangan, ó jábọ́ o. Ọlọ́run bá ṣe ìyanu ló bá jábọ́. Àti ìgbà yẹn, ojú yẹn ti là dáadáa. Ojú là láwa bẹ̀rẹ̀ sí ló di pé ìpolongo àwọn Yorùbá náà bá ń ṣe oríṣiríṣi àfihàn, which is awareness. Mo rò pé àfihàn náà ló ń jẹ́. Wọ́n ń ṣe káàkiri pẹ̀lú rallies tó ń ṣe àwọn èèyàn lọ́kàn, ọkàn tó náà ti jẹ́ kí scale nǹkan burúkú, òkùnkùn burúkú tó ń ṣe, kí gbogbo scale burúkú yẹn jábọ́ dànù. Ọlọ́run wá ṣe ìyanu fún wa. À ń tọ̀ rallies oríṣiríṣi la fi wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ̀tọ́ wa ni o, right to self-determination as indigenous people. A bẹ̀rẹ̀ sí ní pariwo, à ń lọ kiri, à ń pariwo, à ń ṣàlàyé, à ń sọ oríṣiríṣi nǹkan la fi ń ṣe àfihàn ẹ̀. Nínú shirt tá a wọ̀ ní o, t-shirt ní o, cap ní o, banner ní o, flag ní o, oríṣiríṣi nǹkan, flyers ní oríṣiríṣi la ṣà ń ṣe àfihàn bí ilé à ń lọ́lé, dúró mọ́ ilé là ń lọ, à ń lọ́lé, a padà sórílẹ̀-èdè wa, à ń lọ́rílẹ̀-èdè wa. A bẹ̀rẹ̀ ìrìn àjò náà díẹ̀. Agbédè di 5 million petition to stand fún referendum, to stand fún exit wa. A bẹ̀rẹ̀ béèrè ìyanu ṣẹlẹ̀. Gbogbo alápapọ̀ ọmọ Yorùbá pawọ́pọ̀ nílé lóko káàkiri àgbáyé, apawọ́pọ̀ adodindi. Bá ṣe láti pawọ́pọ̀ ká tún di odindi o lórí reclamation yìí o. Bá a ṣe pawọ́pọ̀ ńjọ́ sí fún petition tọ́lọ́run dẹ̀ ṣe àgbà ìyanu fún wa. Tó ráàánú gbà, òun náà rèé o.
aláti pawọ́pọ̀ ni fún reclamation wa. à ń tọ̀ ọ̀nà tá à ń tọ̀ yìí à ń tọ̀ nítorí ọ̀nà peace ni, torí a fẹ́ gba orílẹ̀-èdè wa. wọ́n ti fi sí ọpọlọ dúdú káàkiri Áfíríkà pé tẹ bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ abẹ́ fẹ́ rìnrìn àjò bẹ́ẹ̀ ogun ni, ẹ máa para yín fún àìmọye ọdún káwọn tó wá dá sí àwọn amúnisìn kan tó wá láwọn bá yín yanjú ẹ̀. bọ̀ táwọn bá fẹ́ ṣe lọ́dọ̀ tiwọn kò sí wàhálà o, ẹ tiẹ̀ ní gbọ́ ní ìrọ̀rùn ni, wọ́n máa pín wẹ́lẹ́wẹ́lẹ́. àwọn tiẹ̀ pín débi pé ìgbà míì tẹ bá gbọ́ population ní ìlú mi ẹ máa wò pé èèyàn mélòó leléyìí níbi táwọn pínra wọn dé o. bọ̀ tó bá jẹ́ ti dúdú ni ìjà ni. bọ́lọ́run wá ṣe ìyanu fún tọmọ Yorùbá, aráàánú gbà ní o. Ọlọ́run wá dìde fúnra ẹ̀, kò rányàn, fúnra rẹ̀ ló dìde, ló wá ń sọ wípé ó yá ká nìṣó lé, òun ti bẹ̀rẹ̀, òun lòun síwájú, òun lòun kẹ́yìn, òun lòun rọ̀gbà yí wa ká nìṣó. ló ṣe jẹ́ pé bá a ṣe ń gbé ìgbésẹ̀ ó ń ṣe ní ìrọ̀rùn, kò jó nira, kò jó lé. ó ṣe ní ìrọ̀rùn débi pé àwọn kan tiẹ̀ fẹ́ lè má gbàgbọ́ pé Ọlọ́run ló rìnrìn yìí, pé òun ló ń ṣe fún rẹ̀. ó kàn ń lo àwa tó ń lò ní, àwa tó gbé dìde tó ń lò, ó kàn ń lò wá ni, òun ló ń ṣiṣẹ́ fún rẹ̀. ọba tó ń rán níṣẹ́ tó ń bá ní jẹ ni. béèrè àṣà ń tẹ̀lé, à ń lọ, a bẹ̀rẹ̀ sí ní ṣe recognition, kágbáyé kó recognize ilẹ̀ Yorùbá. torí àìmọye káàkiri àgbáyé tó tiẹ̀ mọ nǹkan tó ń jẹ́ Yorùbá nation, wọn ò tiẹ̀ gbọ́ ni wọn ò mọ̀ ni. gbàtẹ́pà àti ẹ̀jọ́ ọmọ Yorùbá gan àìmọye tó ti gbàgbé pé Yorùbá lòun. tẹ bá bí Nàìjíríà kí ló ń jẹ́ bẹ́ẹ̀? kò ń ṣe orílẹ̀-èdè ní Nàìjíríà náà, àìmọye. so a láti ṣe recognition káyé lè mọ̀ pé Yorùbá rè o, a ti wà o, látàtètè kọ́ ṣe ni o, a ti wà o, kámúnisìn tó dé o, nínú ògo la wà, inú ọlá la wà o, àwọn náà sọra wọn dẹrú o. àṣà bẹ̀rẹ̀ sí pariwo kiri àgbáyé gbogbo ìwà ìkà, ìwà ọ̀dájú tó ń hù fún wa o, àwa ń lọ́lé o. kì í tiẹ̀ ń ṣe nítorí ọ̀rọ̀ ìkà bí ìwà ọ̀dájú ju wípé ilé orílẹ̀-èdè ni wá, nation ni wá, orílẹ̀-èdè ni wá. a dẹ̀ ní right to self-determination as indigenous people. ìyẹn la mú dání, ìyẹn lọ́lọ́run gbélé wa lọ́wọ́ pé yá ẹ máa lọ lò ó, ẹ máa lo ọ̀pá yẹn kẹ máa fi yé wọn káàkiri, ẹ lo ìmọ́lẹ̀ yẹn kẹ máa tàn káàkiri wípé nation ni wá o, orílẹ̀-èdè ni wá o, a ní right to self-determination o, as indigenous people, nation ni wá o, ká bẹ̀rẹ̀ sí polongo káàkiri. àwa ń ṣe recognition nígbà tá à ń lọ káàkiri gbogbo wa àtúnṣe papọ̀ ní o, àbá tún ṣe recognition wípé orílẹ̀-èdè ni wá o, a ti wà tipẹ́ o. ìgbà tó yá àṣe díẹ̀ àtúnṣe passport fúnra wa. àwọn tọ́lọ̀ fún ní ìmọ̀ yẹn wọ́n tún design passport, àti ẹ̀ tún dìbò gan Ọlọ́run tún ṣe ìyanu. èyí tó dáa jù ń bẹ̀ tọmọ Yorùbá fẹ́ àtúnmú, Ọlọ́run ṣe ń ṣe ìyanu fún wa. àti ní design passport wa àáràánú gbà tó yá nítorí nǹkan burúkú tán ṣe ní Ondo State, àbátúnṣe òmìnira account láti fi ṣe ààbò owó fún ààbò fún ilẹ̀ Yorùbá. a máa ń sọ pé àjágun àrà nǹkan gún, nǹkan ààbò tó máa jáàbò fún ilẹ̀ Yorùbá. àjágun ogun oníjà wà, ṣùgbọ́n a máa defend ara wa torí a ní Ọlọ́run. a kúrò lórí ìyẹn, a bọ́ sórí notification, a notify ìjọba àlóyè wípé a máa máa ṣe rally, a máa máa declare, a máa máa reclaim. a fẹ́ wàhálà o, a ò fẹ́ ìjà o, peace loving people lọ́mọ Yorùbá o. gbogbo nǹkan wa peace ni o, àwọn ò jà, ìrọ̀rùn ni torí ẹ̀tọ́ wa ní. Nigeria is a signatory self-determination right. so àwọn ọmọ Yorùbá indigenous people ni wá, a dẹ̀ right to self-determination as a nation. orílẹ̀-èdè ni wá, a dẹ̀ ń sọ fún wọn, a notify wọn. lẹ́yìn ìgbà yẹn àgbàyanu Ọlọ́run ṣe fún declaration. Ọlọ́run bá wa ṣe declaration, documentation ló ń jẹ́ bẹ́ẹ̀. documentation tó ń fi ṣe amalgamation, documentation náà ni declaration.
àkọ́kọ́ nìyẹn ní ilẹ̀ àpapọ̀ Nàìjíríà yìí, kò ṣẹlẹ̀ rí. Ọlọ́run dẹ̀ ṣe, ó tún ṣe nírọ̀rùn fún wa. Àti wá dé reclamation sìn, níbi ìgboyà tí ìbẹ̀rù ò gbọdọ̀ sí, tí ìjáyà ò gbọdọ̀ sí fọ́mọ Yorùbá. A máa láti reclaim back nǹkan tó jẹ́ tọmọ Yorùbá. Tá a bá reclaim nǹkan tó jẹ́ tọmọ Yorùbá from reclamation, ó máa di occupation. A máa occupy ibi tó jẹ́ tiwa yẹn. A máa gbà, a máa occupy yẹ, a máa wà ń bẹ̀. A máa dúró síbẹ̀, a máa wà ń bẹ̀. Fúnra ara wa la máa occupy ẹ̀. Láti declaration, reclamation, occupation, then congratulations. Tá a bá ti gba nǹkan tó jẹ́ tiwa, tá a occupy ẹ̀, a máa wá jójó ayọ̀, a máa congratulate ara wa, a máa jó, a máa yọ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí níbi tá a dé yìí, àwa ò jà o, àwa ò jagun. A jagun rárá, kò dẹ̀ gbọdọ̀ sí ìjayà, kò gbọdọ̀ sí ìfòyà fún ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí ọ̀dọ́ ọmọ Yorùbá kó dìde, àsìkò ti tó láti reclaim back kí n tó jẹ́ tọmọ Yorùbá. Ọ̀dọ́ Yorùbá ẹ dìde. Gbogbo tó jẹ́ asset wa pátápátá tó ń jẹ́ tọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ reclaim ẹ̀. A lọ sórílẹ̀ onílẹ̀ o, a lọ gba nǹkan tí ò ń ṣe tiwa o, a lọ bẹ́nikẹ́ni jà o. Nǹkan tó jẹ́ tiwa ní orílẹ̀-èdè wa, lórí ilẹ̀ wa, òun la fẹ́ gbà padà. Ìyẹn ló wá jẹ́ kí n wá bẹ Ọlọ́run, ọba ayérayé tó dá ohun gbogbo, tó fàṣẹ dá ohun gbogbo, kó wá ṣe àtìlẹ́yìn fáwọn ọmọ Yorùbá, kó ṣe àtìlẹ́yìn fáwọn ọ̀dọ́ wa láti claim nǹkan tó jẹ́ tiwa padà. Ọlọ́run kó ṣàánú gbogbo òkè pátápátá tó wà lórí ilẹ̀ Yorùbá, gbogbo mountains, gbogbo hills tó wà ilẹ̀ Yorùbá. Ẹ dìde o, torí kò sí tọ́lọ́run dá tí ò ní ẹ̀mí tiẹ̀, tí ò ní spirit tiẹ̀. Ẹ dìde kẹ́ wá ran ọmọ Yorùbá lọ́wọ́, torí orí ilẹ̀ Yorùbá lẹ́wà. A fẹ́ gba nǹkan tó jẹ́ tọmọ Yorùbá. A ṣe oko ẹrú mọ́, a ṣe ẹ̀yàmẹ́yà mọ́. Orílẹ̀-èdè tiwa là ń padà sí. Gbogbo omi pátá tó yí ilẹ̀ Yorùbá ká, Òkun ní, Ọ̀sà ní, Ògùn ní, Ọ̀ṣun ní, gbogbo omi pátápátá, omi kéékèèké, omi ńláńlá, gbogbo omi tó ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo yín pátá lẹ ní spirit ti yín, torí Ọlọ́run dá nǹkan tí ò fi spirit tiẹ̀ sí. Ẹ dìde kẹ́ wá ran ọmọ Yorùbá lọ́wọ́, torí a fẹ́ lọ claim tó ń jẹ́ tiwa padà. A fẹ́ padà láti máa ṣe orílẹ̀-èdè tiwa gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè ṣe fẹ́ fún wa. Ẹ dìde o, ẹ dìde. Ìwọ ilẹ̀ tó jẹ́ tilẹ̀ Yorùbá tọ́lọ́run dá, tó àìmáàkì tó yà sọ́tọ̀. Ọlọ́run bá ló ní ilẹ̀ àtẹ̀kùn ayé àti ogun tó wà nú ẹ̀, ṣùgbọ́n ó fún oníkálukú lọ́tọ̀. Ó pín síbí, ó pín sọ́hùn, ó pín sọ́bì. Oníkálukú ó nílẹ̀ tiẹ̀. China nílẹ̀ tiẹ̀, Britain nílẹ̀ tiẹ̀, France nílẹ̀ tiẹ̀, Italy nílẹ̀ tiẹ̀. Káàkiri àgbáyé oníkálukú nílẹ̀ tiẹ̀. Ilẹ̀ tí ọmọ Yorùbá lélẹ́yìí. Ìwọ ilẹ̀ tó wà lórí ilẹ̀ ọmọ Yorùbá, tó jẹ́ tọmọ Yorùbá, ó yá dìde. Wá gbèjà ọmọ Yorùbá. Ọmọ Yorùbá fẹ́ lọ claim tó jẹ́ tiẹ̀ o. Gbogbo igi pátá ewéko tó ń bẹ́lẹ̀ Yorùbá, ó yẹ dìde. Ẹ dìde, ẹ gbọ́dọ̀ gbàbọ̀dé fọmọ Yorùbá. Ẹ ṣe ìrànlọ́wọ́ fọmọ Yorùbá ni, torí a fẹ́ lọ claim tó ń jẹ́ tiwa. Àjèjì fẹ́ máa sọ fún wa pé tó ń jẹ́ tiwa, òun fẹ́ máa lo agídí fún wa pé a lè rí gbà. Gbogbo ohun tí Ọlọ́run fàṣẹ dá, ó yẹ ẹ dìde. Tó jẹ́ ti Yorùbá lórílẹ̀ Yorùbá, ó yẹ dìde o. Ẹ dìde. Mo wá pe orí ìwọ ẹni àkọ́kọ́ tí Ọlọ́run dá sórí ilẹ̀ Yorùbá yìí. Ẹni àkọ́kọ́ tí Ọlọ́run pè ní Yorùbá, tó kọ́kọ́ dá sílẹ̀ Yorùbá. Mo pè ẹ́ o. Gbogbo bí tó sùn sí kò dìde. Ẹni àkọ́kọ́ tí Ọlọ́run fi èdè sí lẹ́nu tó ń jẹ́ èdè Yorùbá. Mo pè ẹ́ kò dìde. Dìde. Ọmọ Yorùbá fẹ́ gbà tó ń jẹ́ tiẹ̀ o.
a fẹ́ reclaim, a dẹ̀ máa reclaim tó ń jẹ́ tiwa. Ẹ dìde. Gbogbo àwọn baba ńlá wa, ìyá ńlá wa tó tẹ̀lú kọ̀ọ̀kan dó tá à ń pè ní ilẹ̀ Yorùbá káàkiri àyíká ilẹ̀ Yorùbá. Ó yẹ dìde. Ẹ dìde, ẹ dìde, ẹ gbọ́dọ̀ sùn. Àwọn ọmọ Yorùbá a fẹ́ claim ilẹ̀ wa padà, à ń reclaim gbogbo nǹkan tó jẹ́ tiwa padà. Ẹ dìde o. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ wá ṣe ìrànlọ́wọ́ fún wa. Torí ńjọ́ náà lọ́hùn, Ọlọ́run lò yín gẹ́gẹ́ bí ẹni tó máa ṣe olùdásílẹ̀. Ẹ̀yin lẹ tẹ̀lẹ̀ dó. Àwọn ilẹ̀ orílẹ̀-èdè wọn lẹ tẹ̀ dó. Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ̀lẹ̀ Yorùbá dó káàkiri gbogbo bí tẹ̀sùn sí ẹ dìde. Ọmọ Yorùbá fẹ́ reclaim ilẹ̀. A fẹ́ kó gbẹrùgbẹ nǹkan wa kó ní ọwọ́ amúnisìn, lọ́wọ́ atúnidá, lọ́wọ́ àwọn ẹni bí ìkà. Ẹ dìde. Gbogbo yín pátápátá tẹ́pẹ́ ilẹ̀ tẹ̀lẹ̀ Yorùbá dó káàkiri orílẹ̀-èdè káàkiri tápapọ̀ ilẹ̀ Yorùbá. Ó yẹ dìde. Gbogbo ẹ̀yin aládé Yorùbá tó ti lọ, tó jẹ́ ọba òtítọ́, ọba dáadáa, tó lórúkọ rẹ̀, tó hùwà rẹ̀, tó jáládé rẹ̀ nílẹ̀ Yorùbá. Ó yẹ dìde. Gbogbo bí tẹ̀sùn sí ẹ dìde. Ọmọ Yorùbá ó fẹ́ reclaim gbogbo tó ń jẹ́ ti Yorùbá. Ẹ dìde. Ẹ wá ṣe ìrànlọ́wọ́ àtìlẹ́yìn fọmọ Yorùbá. Àsìkò ti tó. Gbogbo jagun tó ti lọ lórílẹ̀-èdè Yorùbá, mo pe gbogbo yín pátá pẹ̀lú àṣẹ tí Ọlọ́run tó fi dáyé àti ọ̀run. Ẹ dìde o. Ẹ dìde. Ẹ wá ṣe àtìlẹ́yìn fọmọ Yorùbá. A fẹ́ reclaim tó ń jẹ́ tiwa ní orílẹ̀-èdè wa ni tí Ọlọ́run dá fún wa. A gbà nǹkan tó ń ṣe tẹlòmíì, nǹkan tó jẹ́ tiwa ni. Gbogbo nǹkan tí a fi ní sùn, aláfisùn tó lè lò fún, tó lè lò against wa, Ọlọ́run ti ṣẹ́gun ẹ̀ fún wa. Ọlọ́run dáríjì wa. Ó wọ àánú ẹ̀ ó fi dáríjì wa. Gbogbo tó ń jẹ́ ìṣẹ́nu ayé ó ti ṣe ìdáríjì. Èpè ègún ni ó ti mú kúrò, ó ti ṣẹ́gun ẹ̀ fún wa. Ó ní ká padà sórílẹ̀-èdè wa, kóun máa jọba ayérayé inú ayé wa, kóun ká máa yìn, ká máa sìn. Gbogbo ẹ̀yin jagunjagun tó ti jagun lórílẹ̀-èdè Yorùbá ẹ̀, tọ́lọ́run dá ní akíkanjú, ní warriors nílẹ̀ Yorùbá, káàkiri ilẹ̀ Yorùbá. Ó yẹ dìde. Gbogbo bí tẹ̀sùn sí ẹ dìde. Ẹ dìde ní kíákíákíá. Ẹ wá ti ọmọ Yorùbá lẹ́yìn. Gbogbo ohun tí wọ́n lè lò wípé kẹ́ má gbọ́ tọmọ Yorùbá, gbogbo ẹ̀ kó máa jóná, kó máa parun. Agbára Ọlọ́run ò kó máa bà gbogbo ẹ̀ jẹ́. Àṣẹ Ọlọ́run ò kó bà gbogbo ẹ̀ jẹ́. Torí wọn bá pé ọmọ Yorùbá ni wá, ìran Yorùbá ni wá, ẹ̀jẹ̀ Yorùbá ni wá. Yorùbá lọ́lọ́run dá wa. Ìgbà tí Ọlọ́run dá ẹ̀yin náà ń gbà yẹn, orílẹ̀-èdè Yorùbá yìí ló dá yín sí. Yorùbá ló dá yín. Ó yẹ dìde. Ẹ dìde ní kíákíákíá. Ẹ wá ṣe ìrànlọ́wọ́ fọmọ Yorùbá torí a fẹ́ reclaim ní tó jẹ́ tiwa. Gbogbo ọkùnrin pátá tó jẹ́ ọmọ Yorùbá, gbogbo obìnrin, gbogbo ọmọdé, gbogbo arúgbó ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ ṣe àtìlẹ́yìn fọmọ Yorùbá. Ọmọ Yorùbá fẹ́ gba tó ń jẹ́ tiẹ̀. Gbogbo abiyamọ o, abiyamọ ọ̀run o, abiyamọ ayé o, ó yẹ ẹ dìde o. Ẹ dìde fún ọmọ Yorùbá. Ọmọ Yorùbá fẹ́ reclaim tó ń jẹ́ tiẹ̀. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ ṣe àtìlẹ́yìn, ṣe ìrànlọ́wọ́. Abiyamọ ẹ dìde o. Ẹ dìde. Ó yẹ dìde. Gbogbo abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ dìde, ẹ dìde. Ẹ ṣe ìrànlọ́wọ́, ẹ ṣe àtìlẹ́yìn fún ọmọ Yorùbá o. A fẹ́ reclaim tó ń jẹ́ tiwa. Gbogbo opó pátápátá, ọlá Ọlọ́run nínú ayé opó, yá ìdìde ìrànlọ́wọ́ fọmọ Yorùbá. A fẹ́ reclaim tó ń jẹ́ tiwa. Mo wá fi àsìkò yìí, mo fi pè gbogbo àwọn tó ń pè ní professionals nílẹ̀ Yorùbá. Ẹ dìde o. Ẹ dìde. Ẹ dìde ìrànlọ́wọ́. Ọmọ Yorùbá fẹ́ reclaim tó ń jẹ́ ti Yorùbá. Gbogbo ẹ̀yin elite pátá, mo pè yín tó jẹ́ ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ dìde ìrànlọ́wọ́ fọmọ Yorùbá. A fẹ́ reclaim ilẹ̀ Yorùbá padà. Gbogbo oníṣòwò ńláńlá, oníṣòwò kéékèèké,
nílẹ̀ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ dìde ìrànlọ́wọ́. ọmọ Yorùbá fẹ́ reclaim ilẹ̀ padà. Ọlọ́run ló ní ká lọ reclaim nǹkan tó jẹ́ tiwa. ẹ dìde o. gbogbo oníṣẹ́ ọwọ́ ó yẹ dìde. ọmọ Yorùbá fẹ́ lọ reclaim tó ń jẹ́ tiẹ̀. gbogbo ọlọ́jà pátá, gbogbo ọdẹ, gbogbo ọmọ ẹgbẹ́ ààbò, gbogbo ẹ̀ṣọ́ ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá àpapọ̀ yín ẹ dìde. àpapọ̀ yín ẹ dìde o. ọmọ Yorùbá fẹ́ reclaim tó ń jẹ́ Yorùbá padà sílẹ̀ Yorùbá ni o. gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá káàkiri ẹ dìde. ẹ dìde, ẹ dìde, ẹ sowọ́pọ̀ ni o. ẹ dìde. orílẹ̀-èdè Yorùbá la fẹ́ reclaim báyìí. ó yẹ dìde. gbogbo oníṣẹ̀ṣe pátápátá ẹ dìde. gbogbo àfáà ńláńláńláńlá, àfáà oní tọ́lọ́run fún ní àṣírí káàkiri ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àfáà ńláńlá ẹ dìde. gbogbo ẹ̀yin olórí ìjọ, ọmọ ìjọ, gbogbo mùsùlùmí, gbogbo kìrìsìtẹ́nì, gbogbo traditionalist, gbogbo yẹn ẹ dìde. ọmọ Yorùbá fẹ́ reclaim tó ń jẹ́ tiẹ̀. ẹ yẹ ẹ ṣèrànlọ́wọ́. ẹ ṣèrànlọ́wọ́ o. ẹ má gbàbọ̀dé o. ẹ má gbàbọ̀dé fọmọ Yorùbá o. ẹ má dojú ìjà kọ ọmọ Yorùbá o. ẹ ṣe àtìlẹ́yìn fọmọ Yorùbá ni o. torí ọmọ Yorùbá fẹ́ reclaim tó ń jẹ́ ti Yorùbá ni o. gbogbo ẹ̀jẹ̀ tó ń béèrè fún ẹ̀san tọmọ Yorùbá ó yẹ dìde. àsìkò ti tó. ẹ wá ṣe àtìlẹ́yìn ṣèrànlọ́wọ́ fọmọ Yorùbá fẹ́ reclaim ọmọ ilẹ̀ Yorùbá. ẹ dìde, ẹ dìde, ẹ dìde. ẹ dìde ọmọ Yorùbá, ẹ dìde. ẹ dìde o. gbogbo ọmọ Yorùbá káàkiri ibi tá a wà káàkiri àgbáyé, àsìkò ti tó. kò gbọ́dọ̀ sí ìdúró mọ́. kò gbọ́dọ̀ sí ìdúró mọ́ láíláíláí. ẹ dìde. torí Fúlàní tó bá fẹ́ gba ilẹ̀ kó máa mọ́, bóyá bákan nìyàn kan, ó máa anybody and everybody ó máa lé wọn dànù ni. ẹ dìde láti gba tọ́lọ́run tó fún wa. ó yẹ dìde. gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ẹ má ní kó kàn yín o. ẹ dìde, ẹ ṣèrànlọ́wọ́. ẹ bá kẹ́ support àwọn Yorùbá tó dìde, tó fẹ́ dìde, àwọn pàápàá jù àwọn youth Yorùbá tó fẹ́ dìde, tó ti dìde tán láti reclaim ilẹ̀ Yorùbá. ẹ dìde. àsìkò